Pataki julo awa ta je muslimi ba ti moto ni masalasi be sin olorun ba so fun wa be ni anabi wa muhammad si wi awa je ka ni pe won ka ma to ni to to se ka ni pe arun yi a fi wa so ra nipa arun jama igbese ti joba gbe ijo igbese wi pe karun yi ko ba tan kale nini ilu wa awon dupe lori oran sisi ton si masalasi ati gbogbo le ijosin ebe yan ba ni tension ara bi ka bi bakan ko da gege bi wi pe ki en ti mo faju afikun o ta loju pe da igba to ti masalasi afan si loni ọ̀lọ̀pọ̀lọpọ̀ wọn lòmí masasi ti mọ́ wọn lára láti pé wọn ò lè kírun ju masalasi lọ àmọ́ gbà tọrọ yìí délẹ̀ ọ̀pọ̀lọpọ̀ lòmí yóò máa gbàgbé irun kíkí pàápàá kì í túnṣe yìí nìkan àwọn nìkan àtúnṣe ká ní pé masalasi náà gbé rí ìrìn wọn kí dáadáa
imam oduo wa kin la imam dada olohun fi gbarun won leyin gbati imam o ba ti le imam elomi ati ka gbe tin kin won ko te wo papa tele imam ni ro de se irun e gbogbo ka tin se yi jana jama awon alubani awon alubani won si masasi dada nisin lati ma fi se ri koko sinu josi folohun lati ki gbe si waju olohun alagbara kan ijoba aye papo lagbara kan won dare tan apa won ka mo nke kan to le ka una la dua olohun ti fi adua fi ki awon muslimu pipo ju to pe adua okan gbogi lo je ni ijosin ko si nkan ta dua ko si iwo san ta dua o le se ngba to ba duo ti olohun to gbo talabi muhammadu wi bo ba se ado olohun to si wa pa olohun to n tere ti olohun ko talabi wa muhammadu bo ba se ado gba na ni to adupe fun awon ijoba wa o lori igbese ti won gbe lati bi dabugo amalu lati fi ko amalu yo ko ninu kini ninu aisan arun are to si kan wi pe diju seju ni pe ran agbaye lo jama eja payo olohun ka payo olohun majemu ti joba si gbe fun wa eje ka ri lori e tori oloba pa lo so oni wa atiu la wa atiu rasul wa ulul amri minkum e pa yo olohun ka te olohun ka te lo ra nabi wa muhammad ka wa tali awon eni te bi se asiwaju laarin ijoba awon asiwaju wa lo ni awon ni dari ilu na o e ya pa ya kan te ke bi majemu tan pe kale fun wa lero ni kaluku eje atele ni pe ngba ta ba tu ta juru ta a na o fun ko ma sara ma se amin amin o kunu tu ni e awon ko yan isumo olohun to ga ni a ti sumo olohun olohun fi fo aluba pe ruzu to n ba wa jalu wa gba itolohun fi kuko le ri wa olohun si kuko ra insha allah ka ku fu istighfar to gbogbo nkan bi a be se lai ifarulo istighfar ohun no siwaju gbogbo nkan o ba fe wowo lọdọ ọlọrun gbe istighfar siwaju kọpọ o ba fe wo mo lọdọ ọlọrun gbe istighfar siwaju ọlọrun kọpọ gbogbo ohun to e fe se lai je ka gbe istighfar ka si jina sese ka jina si ma sabusi wallahi ta ba nse ọrọ daniwaju ọlọrun isesiwo daniwaju ọlọrun olohun si gbadun ni kaluku wa ṣugbọn agba awọ kọja jama ka ku ewu ọdun ije ejo ko sẹnikan to le so pe ohun fẹ ki jimọ ọdun lati pe yii bayi dara pe ni jimọ ọdun kan kọrun kan gba lẹsin fun wa ko si gba ni jimọ ọdun naa fun wa subhana rabbika rabbil izzati amma yasifun wasalamu ala al-mursalin wa alhamdulillahi rabbil alamin. Emi ti mo ba yin soro yi mi ni Alhaji Yusuf Hamza. Ki Olorun ba ki o ba wa se dada fun president wa talon. Gege bi ife to ni si ilu e tin je ilu Benin ati igboran ti awo mo ilu ta jo mo ilu Benin ta na gbo Olorun ba wa se dada fun. Olorun ba wa kun lowo. Olorun ko ran lowo. Ijoba na ni yege mo lowo. Yo fi alafia temigun yo fi lo bi se nfe fun lu na nti dada olohun je ko da ju be lo na nigba ti won so fun pe kan ti masrasi ta si ya fun masasi na agboran oni la to wa kijima ke bi nkan ti ijoba pa wa la se bi ka wa kijima lo ni oni la to wa kijima ke ga se me ka si fun ara wa ni iya laarin joko ti abajoko lati fi kirun na be na la joko la fi kirun na a si tun bo imu wa mo je mi mo je Elhaji Amusa Rafiu. Ìwọ̀n tí ìjọba sọ, wọ́n ní ká wà ní 1 mẹ́tì sí 2 mẹ́tì síra wa.
ben la pique on a ici à du corps de l'homme au beau à bâti à bâti du man colon co chez la fois colon co foua ni et mes gougou à ta la pierre alors qu'on va l'obéir à l'eau ni qui quand je vois à pour le corps du mani la maqui l'opé quoi d'adan gougoua et joba alors on fouille jobani ni sourd alors c'est pour la bala ma badon et jobama cosi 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 life cosi pour le problème gogbo wahala na tan se fun ilu na olohun fun wa se olohun fun wa se ati minister wa gogbo olohun fun wa se a ni ri banuje adupo do olohun le ri ise takun takun ti ijoba na se adupo koko o ko mi an jadi ja to ko buwa a inu wa dun pala iya to wa nu e yi ma ta kilo no ya to yi mo loyin ni olohun o gbadura o tun lo gbadura o si ma se pupo ma se un gan adua wa gba olohun ni fi wale ayo wa kun mufta o karimu riba je kan be ju pe ijoba n wa dada wa ni ngo dada wa ni en ti o ba mo ni o mo a mo pe dada n fi n wa tori ariru eri a fi n ba leru ni bo ti waye yin ati fara mo pe o si waye ni ni olohun se dada fun ijoba na yo pe nbe dada yo si lala fi a lo lenu gogun so ari pe ngba tan ti bere agboran le pe chagidin die pe baba ke agbo mo ka kun kinkin le ni ni rorun a se n sadua fun ijoba na pe ohun na to ti ohun na ni o se dagbara olohun olohun si ni ko se adupe fun eko ti an ko wa le ni ti utuba so ni pe konikaku ko gbo ijoba gbo to en ti ba gbo ijoba gbo ko ni gba to olohun ba so pe ijoba aye ni o ba lohun o gbo ti ijoba ta aye o le gba to run ndebe o tuba tan se leni tuba titi lo dele won fi so fun wa ni pe pe ka gboran fun ijoba aye ka si gboran fun ijoba orun tori pe o de ni o ti se ni o ni ka gbele oni se ta si wa oni ka ku agbegbe ototo oni kan o fun mo ra won ka le nla fe aye na ni atego o fe so ni kaluku wa